nígbà tí wọ́n ti gba púpọ̀ ìlú Ẹ̀gbá òun ló ti bọ́ sí ọwọ́ Ìbàdàn. àwọn Ẹ̀gbá náà wá wò wípé bó làwọn náà ó ṣe rí ìlú tí àwọn náà ó gbógun tì tí àwọn náà ó já ìlú wọn gbà táwọn náà ó fi kún ìlú tàwọn náà tí àwọn náà ó máa sọlá. wọ́n ń tẹrí gbogbo àwọn ìlú wọ́n ń tẹrí wọn bá. ṣùgbọ́n sàrẹ́ nígbà tí wọ́n ń bọ̀ wọ́n dé Oníyẹ̀fun, ibẹ̀ ni àmì ti sọ àwọn Ìbàdàn tí wọ́n sì gbé ogun lọ pàdé wọn. nígbà tí wọ́n gbógun lọ pàdé wọn, Sàrùmí tí ó jẹ́ olórí Sàrùmí Ọ̀ṣun wọ́n lọ kojú ogun Ẹ̀gbá. nígbà tí wọ́n lọ kojú ogun Ẹ̀gbá ní ogun Oníyẹ̀fun là ń pe ogun. nígbà tí wọ́n kojú wọn, Ọjájẹ́ Ẹ̀gbá wọ́n sá sẹ́yìn. nígbà tí wọ́n sá sẹ́yìn wọ́n wá wò pé kí làwọn lè ṣe. wọ́n ránṣẹ́ pé Sódẹkẹ́ pé kí Sódẹkẹ́ máa bọ̀ pé òun náà ni àgbà tó tó rò lọ ọba tó tó yín erin fún ọ máa bọ ogun ti ká wa mọ́ o. àwọn Ìbàdàn náà àwọn náà ránṣẹ́ padà wípé ẹ dákun ẹ dábọ̀ ẹ máa bọ̀ wá sógun o, ogun ti jẹ wá o, ọjà ti jẹ wá. inú bí Olúyẹdó pé kí ló dé Ẹ̀gbá ṣe wá fi ọjà jẹ Ìbàdàn kò dáa o. Lákanlẹ̀ Olúyọ̀lé ẹ dìde o kẹ́ ẹ lọ kún àwọn tó wà lógun kẹ́ ẹ lọ kún wọn lọ́wọ́. ṣùgbọ́n nígbà tí Olúyọ̀lé gbọ́, Olúyọ̀lé ní òun ní ọlọ́wọ́ ọ̀tún kan tó wọ́n gbé dìde. kí lorúkọ ọlọ́wọ́ ọ̀tún rẹ̀ tó gbé dìde? òun náà ní Eléèpo. Eléèpo òun ló gbé dìde akọni ẹni tí à ń tọ̀tàn rẹ̀ bọ̀ yìí. ó yá lọ sí Oníyẹ̀fun kí ẹ lọ dáàbò bo àwọn tó wà ń bẹ̀, ọjà ò gbọ́dọ̀ jẹ wọ́n, kí ẹ sì máa bọ̀ wá ní mọ́sámọ́sá. nígbà tí Eléèpo tó dira ó dé ojú ogun, ó bá àwọn Sàrùmí Ọ̀ṣun ní ojú ogun. àwọn ń jẹ wọ́n mu, wọ́n ń sè wọ́n ń sọ, wọ́n ń yọ ọkùn. wọ́n wò pé ṣé bí ẹni ogun Ẹ̀gbá wọ́n ti fi ọjà jẹ yín ni, kí ló dé ẹ̀yin lẹ́ ń dẹ́ lẹ́ ń jó lẹ́ ń yọ yìí. ó dáa o, bó bá wá rí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká padà o. padà Ọ̀ṣun ní padà kíni àwọn ẹgbẹ́ ilé yìí á kó wọn ni, kíkó là á kó wọn, á tún lé wọn níbi tí ó lè wù wọn bá sí, gbogbo wọn là á lè. ibẹ̀ ni Eléèpo ti wá gbọ́ wípé wọ́n ti ránṣẹ́ sí Sódẹkẹ́. Sódẹkẹ́ sì ti ń bọ̀, Sódẹkẹ́ ń bọ̀. gbà tí ó wá gbọ́ wípé Sódẹkẹ́ dé sójú ogun, Sódẹkẹ́ wá pe gbogbo àwọn Ẹ̀gbá tí ń bẹ lójú ogun, ẹ wá o ẹ wá o. àwọn wo ní bẹ ní ojú ogun pẹ̀lú Ìbàdàn? àwọn wo ní bẹ lójú ogun pẹ̀lú Ìbàdàn? wọ́n ní Sàrùmí bẹ lójú ogun, oní kékeré léwu. wọ́n ní Ọ̀ṣun bẹ́ẹ̀ oní ẹgbàgbé. wọ́n ní Eléèpo ti dé sójú ogun, oní Eléèpo dé sójú ogun. tí Olúyọ̀lé tẹ̀lé wọn, ọ̀nà Olúyọ̀lé ò tẹ̀lé wọn. oní tó bá ti jẹ́ ti Eléèpo, ibi tí Eléèpo bá ti wà ẹ̀dá mi dá, èmi ò kojú bẹ̀, ẹ̀yin tó kù ẹ̀yin náà kojú ibi tí àwọn Sàrùmí àti Ọ̀ṣun wà. ṣùgbọ́n nígbà tí Eléèpo gbọ́ pé gbogbo nǹkan ti ń lọ rèé, Eléèpo náà ò lè dúró, ẹ jẹ́ kó ń padà sí Ìbàdàn. àti kẹ́rù kí ló tún kù tá a ti fẹ́ máa wá, ẹ jẹ́ á padà. Sàrùmí Ọ̀ṣun náà ò gbọ́, òun ò gbà, àfi pé òun kó Ẹ̀gbá, òun fẹ́ kó gbogbo wọn pátápátá kó lè rí òun fi sí ọrọ̀. ṣé ẹ mọ̀ wípé akánjú wówó ogun ni ó lọ, a sì rìnrìn bẹ̀rẹ̀ wọ́là oko ní òrò ní ayé ọjọ́. òwú ẹrú òun ló jáwó jù, ẹni ó bá ti lè rí ẹrú gidi kó, bẹ́ẹ̀ náà ni ó sì lówó sí, bó bá sì lè jagun tó, bẹ́ẹ̀ náà ni ó sì là tó. Sàrùmí gbọ́ sí Eléèpo lẹ́nu àti àwọn ọmọ ogun kọ̀ọ̀kan, wọ́n tẹ̀lé Eléèpo, wọ́n tẹ̀lé lọ sí Ìbàdàn. ṣùgbọ́n wọn ò tí ì wọ Ìbàdàn tí ìròyìn ńlá fi kàn wọ́n wípé Ọ̀ṣun bógun lọ o. torí wípé nígbà tí wọ́n gbọ́ wípé Eléèpo àti Sàrùmí ó ti lọ, inú Sódẹkẹ́ dùn pé wáyò ó ti wá dà báwọn. àwọn tó kù wọ́n dòyè ká wọn lọ́wọ́ kan láì làwọn lóògùn, òní wọn kó wọn. Ọ̀ṣun kú ó bá ogun Oníyẹ̀fun lọ, ó bógun Oníyẹ̀fun lọ. ṣùgbọ́n ogun Oníyẹ̀fun yìí tí Ọ̀ṣun kú sí, ogun Oníyẹ̀fun yìí ǹjẹ́ Ìbàdàn ránró àbí wọn ò ránró? Ìbàdàn ránró.
Ìbàdàn ránró, Ìbàdàn ránró. Ibi tí Ìbàdàn ti ránró nígbà tí n bá fẹ́ sọ ìtàn Lákanlẹ̀, akọni tààràtàrà, akọni ọmọ náà wo orú ògún wo irú yìí lájà. Ìgbà yẹn lẹ́ mọ irú ẹ̀dá tí Lákanlẹ̀ ń ṣe ní ogun Ìpẹ́rù, ní ogun Ìpẹ́rù. Káàkó òdì, káàkó Ìpẹ́rù, Ìbàràpá gimú ẹ̀dẹ́, kí ní jẹ́ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká dé yìí mọ́. Nígbà tí eléyìí wá ń lọ lọ́wọ́, ṣàdédé ni oníṣẹ́ ọmọọba Kòsọ́kọ́ lẹ́kọ̀ọ́ òun ló wá sí Ìbàdàn tí ó wá bá Olúyẹdùn pé tọ̀, Olúyẹdùn gbà wá o. Àwọn Abẹ́òkúta, àwọn Ẹ̀gbá wọ́n ti fẹ́ kó Ọ̀tà o. Ẹ ràn wá lọ́wọ́, yìí náà lè lè ṣe o. Ọmọọba Kòsọ́kọ́ sì rèé, ọ̀rẹ́ rẹ̀ ní Olúyọ̀lé. Olúyọ̀lé àti ọmọọba Kòsọ́kọ́ ọ̀rẹ́ jọ ni wọ́n. Òun wá ní Olúyẹdùn fi nítọ̀, Olúyọ̀lé ìwọ òsì, iṣẹ́ tán gbé wá yìí, iṣẹ́ rẹ̀ ni o, ọ̀rọ̀ kan o. Lọ gba Ọ̀tà lẹ̀ o. Má jẹ́ kí àwọn Abẹ́òkúta àtàwọn Ẹ̀gbá má jẹ́ kí wọ́n rí Ọ̀tà kó o. Nígbà tí Olúyọ̀lé lọ, ó mọ́wọ́ ọ̀tún àtọwọ́ òsì rẹ̀ dání. Ta ni ọlọ́wọ́ ọ̀tún rẹ̀? Òun náà ni Eléèpo. Ọlọ́wọ́ òsì rẹ̀ òun là ń pè ní Ìnàkòjú. Ìnàkòjú. Ó mú wọn méjèèjì, ó mú dání. Nígbà tó ń dé, tí ó dé Ìpara Rẹ́mọ ní orílẹ̀ Rẹ́mọ, Olúyọ̀lé dúró, ó dúró síbẹ̀. Ó wá rán Ìnàkòjú àti Eléèpo, ó rán wọn lọ sí Agéríge. Agéríge òní ó di Agége lónìí, òun ló di Agége, láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn Ọ̀tà, láti máa gbógun ti àwọn Ẹ̀gbá kí wọ́n má fi lè rí Ọ̀tà kó. Ibẹ̀ ni wọ́n wà tí ariwo ńlá fi sọ, tí wọ́n fi sọ wípé tọ̀, Olúyẹdùn baálẹ̀ Ìbàdàn ìkejì, ó ti wàjà o, ó ti wàjà o. Inú Olúyọ̀lé dùn pé tọ̀, kó ń múra láti jẹ baálẹ̀ Ìbàdàn kẹta. Òun sì kọ́ ní ọ̀tún, Lákanlẹ̀ lọ̀tún, òun ló tún lè jẹ baálẹ̀. Inú Lákanlẹ̀ náà ti dùn láti máa múra láti jẹ baálẹ̀ Ìbàdàn kẹta. Ṣùgbọ́n kò ṣeé ṣe fún Lákanlẹ̀ láti jẹ baálẹ̀ Ìbàdàn kẹta níwọ̀n ìgbà tí àwọn ọmọ ogun Ìbàdàn ti wà ní ojú ogun. Ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá, tí ológun bá, tí ìwọ̀n ọmọ ogun bá wà ní ẹ̀yìn odi tí wọ́n ń jagun lọ́wọ́, tí olórí ìlú bá wàjà, àyàfi kí àwọn tí wọ́n wà ní ojú ogun kí wọ́n ṣẹ́rí padà, kí wọ́n dé sílé. Tí wọ́n bá dé, torí nínú wọn náà ni wọ́n ti yan àwọn olóyè, ni wọ́n ti yan àwọn olóyè. Wọn ò lè yan olóyè sẹ́yìn odi kan fẹnu yàn wọ́n, àfi tí wọ́n bá dé sínú ìlú. Nígbà tí ibi tẹ́lẹ̀ tí wọ́n ń lọ, oyè wu Olúyọ̀lé láti jẹ, kò fẹ́ jẹ́ kí Lákanlẹ̀ jẹ́. Kí ló dé tí ò fẹ́ jẹ́ kí Lákanlẹ̀ jẹ́? Síbí Ọ̀yọ́ kan náà ni wọ́n. Ṣùgbọ́n ìwádìí tí a ṣe òun ni wípé Olúyọ̀lé jẹ́ sẹ́ńtà Ọ̀yọ́. Olúyọ̀lé ó jẹ́ sẹ́ńtà Ọ̀yọ́, ṣùgbọ́n ẹkùn òsì Ọ̀yọ́ òun ni Lákanlẹ̀. Ẹkùn òsì Ọ̀yọ́ òun ni Lákanlẹ̀. Òun ló sì fa èébú tí àwọn Ẹ̀gbá fi bú Lákanlẹ̀ wípé káàkó dè, káàkó Ìpẹ́rù, Ìbàràpá ru igi mú rẹ̀ dé, tó túmọ̀ sí pé ará Ìbàràpá wulẹ̀ ní Lákanlẹ̀ ní sàn-án-sàn. Ṣùgbọ́n jọ ń bọ̀, ẹni sùúrù nígbà tí ń bá sọ ìtàn Lákanlẹ̀. Ibẹ̀ lẹ́ ti mọ ibi tí orírun Lákanlẹ̀ ti wá ní tààràtàrà. Ọ̀yọ́ èé fẹ́ ṣe kí wọ́n máa tẹ̀lé èèyàn lẹ́yìn bóyá ń ṣe gbákejì èèyàn, torí pé èèyàn fẹ́ máa dúró tán gẹ́gẹ́ bí olórí ni. Olúyẹdùn tó sì jẹ Kakanfò, tó jẹ baálẹ̀ Ìbàdàn, tó ń fún ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ mọ̀ wípé òun ni àrọ́mọdọ́ àkọ́bí Àfọ̀njá. Ọmọ Ọ̀yọ́ náà sì ni wọ́n náà nípìnlẹ̀ ní tààràtàrà. Ọmọra wọn, ọmọ bí wọ́n ṣe ń tò. Fún díẹ̀ yìí, ó wá múra láti jẹ baálẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n kò lè rọrùn fún Olúyọ̀lé láti bá Lákanlẹ̀ forígbárí pé òun ó bá du baálẹ̀.
ó wá rán tẹ̀m̀bẹ̀lẹ̀kun àṣàsí èdì ìjà ó dàlù wọ́n ní ìlú Ìbàdàn. Ìjàgboro ṣẹlẹ̀, púpọ̀ nínú àwọn àgbà olóyè púpọ̀ nínú wọn òun ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ tí wọ́n bọ́gun lọ. ṣùgbọ́n nígbà tí Lákanlẹ̀ wá ṣèwádìí ọ̀rọ̀ tó wá rí wípé Olúyọ̀lé ló wà nídìí ẹ̀, ó dáa báwọn, ikú mi ni Olúyọ̀lé ń wá, ó wá dá o. Ìwọ Olúyọ̀lé níbi tó wà ní ìpara Rẹ́mọ o, ibẹ̀ ni kò dúró sí o, má wọ Ìbàdàn wá mọ́ o, má wọ Ìbàdàn wá mọ́. Àwọn ọmọ ogun tó tẹ̀lé ọ lẹ́yìn kí àwọn ọmọ ṣẹ́rí bọ̀, ṣùgbọ́n ìwọ ò gbọ́dọ̀ wọ Ìbàdàn mọ́. Àṣìṣe tí Lákanlẹ̀ ṣe ni wípé ọlọ́wọ́ ọ̀tún ọlọ́wọ́ òsì Olúyọ̀lé ń bẹ nínú wọn, eléèpo àti Nákojú, ó ní kí gbogbo wọn máa bọ̀. Ṣùgbọ́n nígbà táwọn yẹn ó fi ìpara rẹ̀ mọ́lẹ̀, wọ́n bá Olúyọ̀lé múlẹ̀ pé ṣe bí wọ́n nìkan ló ní kọ́ ọmọ wọ Ìbàdàn, ó sì ní káwa wọ Ìbàdàn. Fi ilẹ̀ àá wọ Ìbàdàn, ìwọ ló sì wọ Ìbàdàn. Wọ́n búra, wọ́n sì mú ilẹ̀. Nígbà tí wọ́n dé Ìbàdàn, wọ́n á kó àwọn ọmọ ogun sí ẹnu ìloro níbi tí Olúyọ̀lé lè gbà wọlé. Ṣùgbọ́n níbi tí wọ́n fi ilé èpo sí, ibẹ̀ ní agbègbè ibi tí a ń pè ní Elékùrọ́, ibẹ̀ ni wọ́n fi ilé èpo sí. Ibẹ̀ ló ti wá ń ṣe àtìlẹ́yìn ní ti ń ránṣẹ́ abẹ́lẹ̀, máa bọ̀ èmi mo wà níbí àti wọn mọ̀ mí o, máa bọ̀ ń bí o, máa bọ̀ díẹ̀díẹ̀ o, máa bọ̀ díẹ̀díẹ̀ o, títí tó fi bá Elékùrọ́ wọlé ní alẹ́. Ìró ìbọn tí wọ́n gbọ́ gbàgbàgbà tí wọ́n yìn sí ọ̀nà ilé Lákanlẹ̀, òun ni wọ́n ti mọ̀ wípé Olúyọ̀lé ti wọlé, Olúyọ̀lé ti wọlé. Òun náà la sì fi máa ń kí Olúyọ̀lé wípé ẹni tá a ní kó mọ́ wọ Ìbàdàn mọ́ tó bá Elékùrọ́ wọlé, tó bá Elékùrọ́ wọlé. Ilé ẹba méjì níbẹ̀ nílùú Ìbàdàn, ilé ẹba láíláí àti ilé ẹba Olúyọ̀lé gangan, méjèèjì ń bẹ nílùú Ìbàdàn tó ní Ọlọ́run. Nígbà tí ó wá wọlé, ó di ìjàgboro ní àárọ̀ kùtùkùtù, wọ́n bẹ̀rẹ̀ sí kó ìbọn tira wọn, wọ́n kàdá kanra wọn, wọ́n ń jà, wọ́n ń jà. Lábọ́sídé kó àtòrè, ó kó lọ́bẹ̀ láíláí. Ẹ̀sùn kí ló dé? Olúyọ̀lé ṣe jẹ́jẹ́, Lákanlẹ̀ wọ́n náà jèbù rẹ̀. Síbẹ̀ ẹmọ tó gbéra délùú, ẹmọ bí tá a bá ṣe tẹ̀, ẹmọ bí tá a ti ń bọ̀, kí ló dé? Ẹmọ jẹ́ kédìdì wá, ẹ sinmi ogun, ẹ jẹ́ kó ogun omi, kí ló wá dé, kí ló wá ṣẹlẹ̀? Ẹmọ tó gbé wa kúrò, ẹ mọ̀ pé wọ́n ti gbàdú lọ́wọ́ wa, ibi tá a wá tá a forí kà sí ṣèkédì àti amúwa ni. Ó bá wọn parí ìjà, ó sì bá wọn yanjú ẹ̀, olúkálùkù gbalé wọn lọ. Kò sí ọ̀ṣọ́, kò sí ọgún mi ọ̀tẹ̀ mi. Ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà, ṣàdédé ní ìjà tún ṣẹlẹ̀ ní ọjà Ìbàdàn. tó rọ́jà Ìbàdàn ní kọ́kọ́ ń jẹ́ tẹ́lẹ̀, kó tó wá padà mọ́ jẹ́ ọjà Lábọ́sídé, kó tó wá padà mọ́ jẹ́ ọjà Ìbà. Ọjà Ìbà ni mo pè o, èyí ọjà ọba o, torí pé gbogbo àti wọ́n ń jẹ́, kò sí ti ń jẹ́ ọba nígbà náà. Ọjà Ìbà, tí ẹ bá rìn, tí ẹ bá dé ibi ọjà mọ́sáàsì Jímọ̀ Ìbàdàn wà, tí ẹ bá ti rìn sísàlẹ̀ rẹ̀ díẹ̀, tí ẹ lọ lẹ́bi ọwọ́ àlàáfíà níbi ọwọ́ ọ̀tún báyìí, ẹ ti rí wípé ẹ káàbọ̀ sí ilé Ìbà Olúyọ̀lé. Ìbà ní jẹ́ ọjà Ìbà, kì í ṣe ọjà ọba o. Bẹ́ẹ̀ bá pè lọ́jọ́ ọba, àṣẹ ni o, ọjà Ìbà ní jẹ́. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń jà ní ọjà Ìbàdàn, ọjà Ìbàdàn ni wọ́n ń jà nígbà náà. Bí wọ́n ṣe ń jà gbagbagbagba, àwọn apẹ̀ nìkan ní Bánkọ́lé, àpèjá rẹ̀ ní Bánkọ́lé Alẹ́sìnlọ́yẹ́. Ọlọ́wọ́ ọ̀tún Lákanlẹ̀ ni, olórí ogun rẹ̀ ni. Òun ò ta mára, kò dira ogun, ó bá sáré lọ bẹ̀bẹ̀. Akílódé, ṣe bí bàbá wa ti sọ wípé ká má jà mọ́, ká yanjú ọ̀rọ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Àwọn àgbààgbà ti ń to ọ̀rọ̀ láàrin wọn. Àwọn ọmọ Olúyọ̀lé tí wọ́n wulẹ̀ ti ń sọ tẹ́lẹ̀, inú wọn dùn wípé ẹ̀ràn ńlá lọ́wọ́ wa tó, ẹ̀ràn ńlá lọ́wọ́ wa tó. Wọ́n rọ́ àgbá ìbọn, wọ́n rọ́ àgbá ìbọn sí gbáà. Bánkọ́lé Alẹ́sìnlọ́yẹ́ kú o, òkú o. Wọ́n kó ogun, wọ́n kó ti ilé Lákanlẹ̀, wọ́n kó ogun ti ilé Lákanlẹ̀. Lákanlẹ̀ mórí bọ́, ó sì sá lọ sí ilé ọ̀rẹ́ rẹ̀. Ilé ọ̀rẹ́ rẹ̀ Agbeni bí ọjọ́. Agbeni òun náà ni ọjà Agbeni tó wà lónìí, tó di ọjà Agbeni ọjà ńlá òun. Ibẹ̀ náà ni ilé rẹ̀ wà nígbà náà. Ó sáré lọ bẹ̀. Nígbà tí ó débẹ̀, ó ránṣẹ́ ẹlẹ́bẹ̀ lọ sí ọ̀dọ̀ Lábọ́sídé. Lábọ́sídé gbéra, ó lọ sílé Olúyọ̀lé pé kí ló dé Olúyọ̀lé, ṣé bá ti bá yín yanjú ọ̀rọ̀ yìí, kí ló fẹ́ gbà nù rẹ̀, jẹ́ kí Lákanlẹ̀ padà lé rẹ̀ o. Ó ní padà síbò, kò padà sílé rẹ̀ kankan mọ́. Òun méjì
òun ni ó lè ṣe nínú kó kú sí ìlú Ìbàdàn ká sì sin sí ìlú Ìbàdàn tàbí kó fi ìlú Ìbàdàn lẹ̀ fún mi. Èmi ti di baálẹ̀ Ìbàdàn, kò sì sẹ́ni kankan ọ̀gá méjì kò lè gbénú ọkọ̀ kó fi ìlú lẹ̀ tàbí kó kú ká lè mọ̀ fi orúkọ rẹ̀ pé kí wọn àrọ́mọdọ́mọ rẹ̀ lè máa rójú olórí rẹ̀ òun tó lè ṣe nu. Nígbà tí wọ́n bẹ̀ títí tí ó gbọ́ tí ó gbà, Lákanlẹ̀ wò wípé lémi náà, èmi tí mo jagun Gbánámú, mo jagun Ìpẹ́rù, mo jagun ńlá, mo jagun tó kàkà. Nígbà tí n bá fẹ́ sọ̀tàn Lákanlẹ̀, ẹ mọ iye gbogbo ogun tó jà níbi tó lọ. Ẹ mọ̀ wípé alágbára tààràtàrà òun ni Lákanlẹ̀. Ó ní ẹ bá mi gbẹ́sìn síta. Ó lọ sínú ilé rẹ̀, ó ní ẹ gbẹ́sìn síta. Wọ́n gbẹ́sìn síta fún un, ó sì wọṣọ, ó ti ọ̀bẹ asóró, ó ti bọra rẹ̀ níkùn, ó sì kó ìfun ara rẹ̀ jáde. Ó fi wé gèlè sórí, gbogbo ẹni ẹ bá rí ni ẹbí. Eléyìí ṣe àlọ́, kìí sì ṣe irọ́, kìí ṣe àpọ́npá, bó sì rí tó sì wípé gbogbo àwọn the history pátápátá òní wọ́n fẹ̀rí rẹ̀ lélẹ̀ tí wọ́n sì mọ̀ wípé akọni tààràtàrà òní Lákanlẹ̀. Ó fi wé gèlè sórí, ó gun ẹṣin, ẹ̀jẹ̀ ṣe bàlà bòlò ní orí ẹṣin. Ó lọ sílé Olúyọ̀lé wo lókè réré, ó sá wọlé, ó sì fi Olúyọ̀lé ó gbèrè. Ó kúrò ńbẹ̀, ó lọ sílé ilé èpo, ó ti gbé ilé èpo, ó fi ilé èpo náà ré, lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ wá lọ sílé ẹnìkan. Kí lorúkọ ẹni tá ń pè? Òun náà là ń pè ní Àríjẹkú. Òfò náà rí. Kí ló dé tó fi Àríjẹkú ré? Sí Àríjẹkú ṣe àtìlẹ́yìn fún Olúyọ̀lé ni tó fi Àríjẹkú lé? Ṣùgbọ́n nígbà tá a ṣe ìbéèrè, tá a ṣe ìwádìí dáadáa, ẹ ti mọ èmi Akọ́láwọlé Olúwaṣẹ́gun Igwe, ẹ mọ̀ pé mi ò bá wọn sínú ẹni tí ń jẹ̀rà tí ò lọ́mọ inú. Bí kú ṣe kú, bọ́ọ̀bẹ ṣe bẹ́, èmi ó tan désàlẹ̀ kòkò tí ń fi mọ̀ bó ṣe rí. Àríjẹkú yìí, ara àwọn ọmọlẹ́yìn Lákanlẹ̀ ni, tó já sí wípé tó bá kọ ọwọ́ kan àdán fi ọwọ́ kan yóò fi rọgbà gí. Àríjẹkú yìí ní agbára, olóògùn, olówó, ó gbajúmọ̀, ìlú mọ̀ọ́ká ni. Ọmọ ogun tí ń sọ òun nìkan ó lé ní 20,000 tí ń sọ òun nìkan. Ṣùgbọ́n fi oyè ẹ̀tàn wọ́n fi tàn án. Tó bá lè darapọ̀ mọ́ wa, á fún ọ ní oyè tó sọ̀ǹtọ́, á ṣe irú rẹ̀ náà ní ṣẹlẹ̀ lóde òní. Afẹsẹ̀ kínní kan, ìwọ kúrò ń bẹ̀ lẹ́ni tán ti mọ̀ wípé ibi tó ti lè rí bò nu ó tàn torí ìbò, torí oyè kékeré, oyè tí ò nítumọ̀. At the end of the day kò tí a nílé oyè òun, kò tún ní rí ibi jẹ́. Ṣíọ̀ wọ́n fi ipò àti oyè wọ́n fi tan Àríjẹkú. Ǹjẹ́ títí t'Àríjẹkú gan fi kúrò láyé, ǹjẹ́ ó padà rí oyè kan jẹ nílùú Ìbàdàn? Ǹjẹ́ orúkọ rẹ̀ gan jáde nínú ìwé Ìbàdàn? Kò rí kankan jẹ. Ó gbére, ó gbégégùn. Nígbà tó délé padà, ó mú ọ̀bẹ asóró, ó fi gé ìfun ara rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Lákanlẹ̀ akọni kú o, ó sì wàjà. Wọ́n sin sí ilé rẹ̀. Ilé Lákanlẹ̀ ó ń bẹ lóríta mẹ́rin bẹ̀rẹ̀, ó ń bẹ lóríta mẹ́rin bíbẹ̀. Ibẹ̀ náà ni ilé Lákanlẹ̀ wà. Tí ẹ bá ti kọjá ilé Lábọ́sídé, tí ẹ sún sálẹ̀, ẹ ti rí wípé ẹ káàbọ̀ sí ilé Lákanlẹ̀, akọni alágbára ní Ìbàdàn. Ní báyìí, agbára ti wá bọ́ sí ọwọ́ Olúyọ̀lé. Ó ti jẹ baálẹ̀ tó wáyé tó wá jẹ, ó ti jẹ́ nígbà náà. Kò pẹ́ kò jìnnà, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí àwọn Fúlàní ti gbógun ti Ọ̀yọ́. Bàbá mi Olúkúewu òun ni Aláàfin ìgbà náà. Wọ́n wá ránṣẹ́ sí Olúyọ̀lé, dìde o, ọmọ ọlá ni ọ́ o, ọmọ Ọ̀yọ́ níwọ náà o, dìde o, wá dáàbò bo orírun rẹ o. Wọ́n pe Olúyọ̀lé, ṣùgbọ́n ọjà jẹ́ Olúkúewu, ọjà jẹ́ ọba ogun Fúlàní, ọba lọ nígbà náà. Ẹ jẹ́ kí n gé. Nígbà tí n bá fẹ́ sọ ìtàn Kúrúnmí, a mẹ́nubà ìtàn Olúkúewu. Ìṣàkóso bọ́ sí ọwọ́ bàbá mi Àtìbà ní òde Ọ̀yọ́, ìyún Ọ̀yọ́ Àtìbà tòní, níbi tí Ọ̀yọ́ wà yìí. Ìṣàkóso bọ́ sọ́wọ́ rẹ̀. Àtìbà jẹ́ Aláàfin. Nígbà tí Àtìbà jẹ́ Aláàfin, ó fi Olúyọ̀lé ó fi jẹ Ìbáṣọ̀run fún ìgbà àkọ́kọ́ nínú ìtàn Yorùbá. Ìlú Ọ̀yọ́ ni wọ́n ti máa ń jẹ Ìbáṣọ̀run torí pé òun ni olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Kìí sí Ààrẹ Ọ̀nà Kakanfò, kìí sí Ààrẹ Ọ̀nà Kakanfò èyí tẹ́ ń pè tẹ́ ń gbé kiri. Báṣọ̀run Ọ̀yọ́
òun ni olórí ogun ẹ̀ṣọ́ security security guide òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ o security guide ni o ẹ sì mọ powerful Basọ̀run nínú ìtàn tí mò ń bá lọ ẹ mọ bí agbára rẹ̀ ṣe tó ẹ sì mọ wípé ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò àti Basọ̀run Ọ̀yọ́ ó jìnnà ó tóyìn sí ìlà jìnnà fẹ́ ó jìnnà púpọ̀ kí ni Ààrẹ Kakanfò ẹsẹ̀ gbójúlé kí ni ẹnu oúnjẹ yó tí ó fi inú fẹ́ gbójú wo Basọ̀run òun fẹ́ gbójú wo Basọ̀run lójú kí ni ẹnu oúnjẹ yó nínú ìtàn Kúrúnmí gbà tí o bá fẹ́ sọ ìtàn Kúrúnmí ẹ gbọ́ níbi tí Olúyọ̀lé ti sọ fún Kúrúnmí pé Kúrúnmí o ohun tó bá lè mú ọ máa dọ̀bálẹ̀ fún bàbá mi Àtìbà ọmọ wa dọ̀bálẹ̀ fún èmi náà ń bí nìbàdàn o Basọ̀run alágbára ni òun ní gbogbo lórí ogun gbogbo lẹ Yorùbá fábàtà pátápátá láti ilé àti oko ádákùndábọ̀ o Ìbàdàn ni wọ́n wà o ètò ilẹ̀ Yorùbá ó dọ̀wọ́ rẹ o ó sì fi Kúrúnmí ó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ó fi Kúrúnmí jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sí jáyè nígbà náà lọ́hùn nígbà tí Olúyọ̀lé délé inú Olúyọ̀lé dùn ó ní amọ̀dúpẹ́ ká mọ̀ jó ká mọ̀ yọ̀ ọ̀rẹ́ mi eléèpo ẹ bá ń pè kó súnmọ́ mi eléèpo súnmọ́ Olúyọ̀lé ó ní kí ni ká mọ̀ jó ká mọ̀ yọ̀ àbáwa náà kọ́ yìí àwa tán ní ká mọ̀ wọ̀ Ìbàdàn tá a bá ti lékùrọ̀ wọ̀lú àtúndé tán Ìbásọ̀run náà tún fi wá jẹ Ìbásọ̀run náà fi wá jẹ sẹ́rí oyè Basọ̀run kì í ṣe oyè kékeré bí mo ṣe ń tẹnu mọ́ torí wípé Aláàfin òní olórí òní number 1 pátápátá Basọ̀run òní number 2 ṣé wá rí Aláàfin òní ẹ̀tọ́ àti dádé Basọ̀run òun náà lẹ́tọ́ àti dádé òun náà mọ̀ dádé ṣé wá rí Aláàfin ó máa ní ìlàrí náà tí yàtọ̀ sí àwọn ẹ̀ṣọ́ ìlàrí làwọn yẹn wọ́n máa ní ìlàrí Aláàfin lè jẹ́ bíi 1000 kábùkúrú bẹ́ẹ̀ náà ni Basọ̀run náà máa ní ìlàrí Aláàfin ní máa kó fún tí ẹni jẹ́ bí ìgbà kan tàbí ìgbà méjì tí ó kó fún nínú ìlàrí tí ó mọ̀ sóò náà bọ̀ lẹ́yìn náà ìyàwó rẹ̀ tẹni tó bá ti á lè jẹ́ Basọ̀run ìyàwó rẹ̀ ti wá kúrò ní ìyàwó lásán ayaba la máa ń pe àwọn ìyàwó Aláàfin ayínbá la máa ń pe ìyàwó Basọ̀run torí wípé alágbára ni ó nìkan ṣoṣo ìbò nìkan ó sì lè yọ Aláàfin lóyè bẹ́ẹ̀ ni mo sọ tí gbogbo Ọ̀yọ́ Mèsì pátá tí wọ́n bá sọ wípé tọ̀ àwọn ń fẹ́ Aláàfin o kó sì mọ̀ jẹ́ lọ o tí Basọ̀run bá ní ìfẹ́ o kò fẹ́ ló sọ yóò kúrò mẹ́rin tí gbogbo Ọ̀yọ́ Mèsì bá sọ wípé àwọn ò fẹ́ Aláàfin tí Basọ̀run bá ní òun fẹ́ ló sọ òun ìbò tiẹ̀ ní òun nìkan ojú gbogbo Ọ̀yọ́ Mèsì lọ ọjọ́ ń bọ̀ nígbà tí a bá sọ nípa Basọ̀run Olúyọ̀lé tá a wá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ìdílé alágbára ló ti jáde wá